Orúkọ mi ni Mrs. Adelabu Olótìláṣí No. 3 Ẹ̀ṣọ́ Street, Ìpájà. Mo dúpẹ́ Ọlọ́run fún ìgbà lọ́kọ́. Mo dẹ̀ dúpẹ́ lórí ìdílé sí Ọlọ́run lò láti invite mi sí church ní year 2013. Mo dẹ̀ dúpẹ́ lórí ọmọ mi kan láti bọ̀ mí sẹ́ pé ìjẹ́ ayé ti gbé lọ, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ti wá mi ta padà sílé báyìí sí ọkùnrin ti balẹ̀. Mo tún wá dúpẹ́ pé Ọlọ́run gba ẹ̀tọ́ àwọn pensioners ní nọ́mbà. Ọlọ́run gbà fún ẹ̀tọ́ SMD kan tó fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ Ọlọ́run bá gbà fún wa. Mo dẹ̀ tún wá dúpẹ́ lórí ohun tó àìsàn tó ń ṣe mí láti ya 1997 tẹ́ kó force mi láti lọ ní early retirement ní Unionba. Nígbà yẹn mo máa ń gbọ́ training voice sójú wọn ṣàmú lọ sí psychiatric ward. Mo ti ṣùgbọ́n ní sọ Ọlọ́run ti bá ṣe mí yìí lo oògùn mi yìí lo anything mo bá yìí sí Ọlọ́run dẹ̀ bá mi ṣe oògùn náà ní àṣewọ́lẹ̀. Jésù ṣe Jésù ṣe. Amen. I want to appreciate God for what God did in our life, and you appreciate God in the life of the person that invited her here since 2013. You appreciate God for delivering her from a strange voice that almost caused her insanity. You also appreciate God that her benefit at the former working place that God eventually gave it to her. God did not deny her, and she appreciate God that God is keeping the family. Good morning, church. My name is Omobola Olubode from MFM. I thank God this morning that I'm alive this morning. Year 2014, I went to a program in a church that I will not mention. I was the usher there, but they directed me to another place for a program to go and do the work of God. On this faithful day, they asked me to go and get something outside. It rained. It was in July like this. So on my getting outside, when I just hear bow, I look back. It was a wall that collapsed. I ran and that tacked me down. Now, break my right leg bone. This is the picture. So when I got to the hospital, they said they are going to operate the leg. I called my mommy in the Lord. She prayed with me. She asked me to do some prayers. I did it. What really surprised me that when after the operation, I did three operations. What really surprised me is that the POP that was on my leg, people are telling me that, Oma Yumi, but within me, I was rejecting it. And I thank God, the month I carried the POP, it didn't scratch me. And I thank God, people thought I would not walk back in life. Because what happened to me? Me, myself, I knew that God is on my side. Today, I am walking back. Praise God with me. Amen. Ọtọ́ ni borí wa. A ò sì ní ṣí jọyà. Àwọn máa dúpẹ́ Ọlọ́run fún ojú láṣọ náà ayé àwọn pé iṣẹ́ ìránṣẹ́ làwọn ṣe níbi ìjọ kan. Àwọn sì ṣubú. Ó di pa ń fẹsẹ̀ kan. Wọ́n ṣe operation lórí ẹsẹ̀ yìí. Ṣùgbọ́n àwọn èrò rò pé ọ̀pọ̀lọpọ̀ rò pé wọn ò ní lè fẹsẹ̀ rìn. Ṣùgbọ́n nípasẹ̀ àdúrà àwọn màmá lórí òkè yìí àtàwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ayé wọn pé lónìí wọ́n ń fẹsẹ̀ wọn rìn. Lórúkọ Jésù, ìwòsàn pípé Olúwa yóò sì ṣe nínú ẹsẹ̀ náà. Praise the Lord. Wọ́n láti orúkọ mi ni Mrs. Fasansi láti Ajibe. Ìdúpẹ́ mi ni wípé ọmọ mi bímọ. After 6 days, ọmọ yẹn kò lè mí mọ́. Ó ṣà ń fi ẹnu mí. Mo wá pe àwọn dádì pé ẹjọ́ báyìí nìkan bá mi gbàdúrà fún ọmọ yẹn. Wọ́n dẹ̀ bá mi gbàdúrà fún lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. So kínní yẹn ká kúrò ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní mí dáadáa. Ìgbà tó máa di oṣù mẹ́jọ ọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí ní rìn. Àwọn gbogbo yẹn á sọ pé ọmọ oṣù mẹ́jọ ti yá rìn. Nígbà tó pẹ́ ọmọ yẹn ò lè rìn mọ́. Mo wá gbomi aláyọ̀ ń bí. Fújọ́ mẹ́ta mo bẹ̀rẹ̀ sí ní fíṣọ̀nsì ọmọ yẹn. So lẹ́yìn ijọ́ mẹ́ta ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní rìn títí di òní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ni pé mo ní ọ́sà tẹ́lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún lákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n lẹ́lẹ́kejì mo wá lọ jẹ ẹ̀wà àti gàrí látijọ́ yẹn ní yẹn wá ń kan mí gan. Mo wá gba omi aláyọ̀ mi, mo wá mu omi yẹn. Mo dúpẹ́ pé àìsàn yẹn ká kúrò pátápátá. Mo yin Ọlọ́run lógo. Praise the Lord. Amen. Our mom is appreciating God for healing in her body, that God healed her of ulcer. You also appreciate God that God made a grandchild that was walking before, that devil wanted to deny to walk, that God make the child walk again through the prayer water. The child almost died at 6 days. Through the prayer of our father on this mountain, God resuscitated the child, and today she's sharing her testimony. You will share your own testimony too. Praise the Lord. Orúkọ mi ni Sister Janice from Ayobo. Mo gbé Ọlọ́run alàyè ga nítorí pé ó wà lórí òkè yìí, ó ń dábìrà, ó ń ṣiṣẹ́ agbára. Mo yìn lógo láti jọ́ta ti wo orí òkè yìí, Ọlọ́run jẹ́rìí wà láàyè rẹ̀.
lori awon omo to Olorun fi fun mi lori aye mi lori oko mi ni gbogbo ona a ri owo Olorun ninu aye wa ogo ni fo Olorun loke orun ohun to je ri pataki ninu aye mi ni pe Olorun mu mi kuro ninu okunkun biribiri o mu mi wa sinu imole ayanfi omo re ati gba yen Olorun ti bere sini dabira ninu aye mi iketa ni wi pe omo lewe kan wa ni church bi ti a wa tele mo invite o wa sibi fun igba akoko mo invite e wa sibi bayi igba to wa wa to dele o wa ba mi oni mommy kin jo kin be mommy ohun ko jo ko ma wa sori oke bo ti e se program mo ni oke I will do that so ijo to wa n pada lo si school o wa ki mi mo wa fun ni omi iye marun mo fun lo mi iye marun yen o lo it was on Saturday night around 8 p.m. lo wa call mi pe mommy pe I should share the testimony in the presence of God oni arabirin kan wa ladugba awon ninu omi ti mo fun yen o fun ni eshaset pe ko mu oni arabirin yen ti n woju olorun fun odun marun lai ri omo oni arabirin yen wa gbomi yen pe ba se pe looto ni omi won lo n sise ko sise ninu aye ohun o mu omi yen oni mommy kin jeri yen o pe arabirin yen si o ma to bimo pe o wa ninu oyun so kini isoro re jesu wa lori oke yi iwo sa ti wa pelu gbagbo ori owo olorun Amen. I want to appreciate God over our life that since she has came into this church, that God has been so marvelous in her life and the family in entirety. And also I appreciate God that God brought her from darkness to light, that is God save her, that save her soul. And lastly, that God used the prayer water he gave to a particular sister that went to school, that God used that prayer water to deliver a particular woman that had been waiting on the Lord for 5 years of barrenness. Today, your own barrenness in any form shall disappear. Praise the Lord. My name is Comfort Owolabi from Surulere. Because many are the things that the Lord God Almighty has done in my life. But I just came out today to appreciate him for concerning one particular thing that the Lord did in my life on Sunday. Nigba ti daddy sọ fun wa pe ka jade ni ojo Sunday yen pe ka mu obirin jade. Irugbin kan ti wa ninu aye mi irugbin yen olojo pipe ni won ti so fun mi yan bi pastor meji ti so fun mi be ni ojo mo tin pray fun olona de tin fi awon kokan mi ni pe pe o ma lo pe be kin sa ma tera madura mo ro pa adura temi lo ma yanju e but mo dupe lojo yen lojo Sunday yen irugbin yen de lo be praise the Lord amen among Mr. Shedding God that on Sunday God delivered her of a particular age long problem that he has she's aware of and be praying over that evil seed in her life is that the God disappeared. Every evil seed in our life today, they shall disappear in the name of Jesus. Praise the Lord. My name is Emi Oyebanji from Gongoja Village. So I thank God for what he has done in my life. So many things God has done. You know, God has bombarded my life with so many testimonies. Yes, number one, and this is one part of the thing that God did in my life. Until long, say no, I am in it. At what moment I did go and we are going. So, mother man, bad rag, it is gone. Mother man, study. I used to study my Bible in the night. So, the demon visited me. The demon visited me in the night that I should not study my Bible in the night because it had been disturbing them. Have been disturbing, destroying their works. But if I fail to stop studying my Bible, they will come and take my Bible from my hand. And I told them that it's not possible. You cannot take my Bible from my hand. What of the one day is inside my head? You cannot take the one that I've already swallowed. It's not possible. The Lord delivered me. This morning, they visited me after my quiet time. They came. About five of them, their height is no more than three feet height. They join my two legs together, they tight it, my hand too, they tight it, and I pray silently, Lord, what shall I do? The Holy Spirit ministered to me quietly, said, continue looking at them, and I continue looking at them. They tight. After that, the thing just loose easily. Loose it and five of them run away out of my
thank God for what he has done. Praise the Lord. Yes. Amen. Lẹ́ẹ̀kan sí ogun ayé òní borí ayé wa. A bàbá dúpẹ́ lọ́rùn pé ládùúgbò táwọn gbé ó dàbá dípò tó lè pọnran òní pé táwọn bá ń gbàdúrà tàbí táwọn kọ̀rọ̀ lọ́rùn lóòru àwọn ẹ̀mí òkùnkùn máa wá pé má ṣe kàrọ̀ ọlọ́run mọ́ òun díwa lọ́wọ́ ṣùgbọ́n lówùúrọ̀ yìí ọlọ́run gba bàbá wa pátápátá ó sì tú wọn sílẹ̀ pé àwọn kúrékùrè márùn-ún wá wọ́n bẹ̀ wọ́n wò nígbà táwọn ń ṣe ìsìn òwúrọ̀ lọ́wọ́ pé wọ́n di ọwọ́ àti ẹsẹ̀ wọn pé ṣùgbọ́n ọlọ́run orí òkè yìí ó gbà wọn lónìí bàbá wa sì ń jẹ́rìí wọn lórúkọ Jésù a ò ní kúkọ́ àìtọ́ ọjọ́. Praise the Lord. My name is Mary Godwin Ofomi. I'm from Ikola Odusin. So I'm here to give testimony what the Lord has done on behalf of somebody I know. I brought the person in here, was having problem. The husband was telling her that he has given birth to girls. So she wants to go and marry another person. And the funniest thing in the whole story is she go out in their town and carry somebody with like 7 to 8 months pregnancy to come to his home. And the wife was troubled. So I brought her here and she happened to see daddy. And daddy gave her prayer points. Before the end of the prayer, they said the lady got up one night and began crying that no, he cannot stay here, that he's going back to his father. And that's how God brought peace into that home again. In fact, it was a long story, but let us see. And God surprised even me that I brought her. I want to tell somebody there that hold on your faith. The faith is important for God. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn pé olúwa ṣẹ́gun kan nínú ayé arábìnrin kan tó ti ń bí obìnrin ọkọ rẹ̀ wá wò pé obìnrin nìkan ló kàn ń bí pé tó bá ti fún mi lọ́kùnrin ń wò fẹ́ lòmíràn láìpẹ́ jọjọ ó gbé obìnrin mìíràn wọlé tó ti ní bí oyún oṣù mẹ́fà sí méje gbà tó dénú ilé rẹ̀ ilé bẹ̀rẹ̀ sí ní rú gùdùgùdù ṣùgbọ́n wọ́n mú arábìnrin wá sórókè yìí wọ́n rí bàbá nínú olúwa ń fún ọ ní àwọn ìṣàdúrà kan láti gbà lẹ́yìn ọjọ́ mélòó díẹ̀ arábìnrin fúnra rẹ̀ ó ṣe kí ni ó di ẹrù rẹ̀ ní pápá ó sì sá lọ gbogbo tó ń bá wa gbé tó ń gbénu ayé wa nínú ilé wa lónìí mo ní wọ́n fúnra ara wọn wọ́n sá lọ akùn yóò sì rí wọn mọ́ olúwa yóò sì yà wá lẹ́nu. Praise the Lord. Orúkọ mi ni Sister Julius láti Baruwa. Mo gbé orúkọ Olúwa ga lóòrọ̀ yìí fún àánú tó fi hàn lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi àti lórí ayé ọkọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo gba Ọlọ́run gbọ́ lórí ẹ̀gbọ́n mi kan. Ó ń dúró de dọ́kúmẹ́ǹtì kan. Dọ́kúmẹ́ǹtì yẹn kẹ̀dẹ̀rí tí ò bá ti rí, wọn ò ní pẹ́ dìpọ́tù wọn wálé. Aṣá ń gba Ọlọ́run gbọ́ adẹ̀ ń pray. Mo gbé Ọlọ́run ga pé lánàá wọ́n pè mí. Yí pé first part of the document yẹn ó ti jáde, wọ́n dẹ̀ ti lọ present ẹ̀. Mo gbé Ọlọ́run ga. Ẹlẹ́ẹ̀kejì ni wípé jẹnẹrétọ̀ mi kejì, mo fẹ́ ọ̀nà ẹ̀ ní ọjọ́ kan. Mo wá rí pé epo ò sí níbẹ̀. Mo wá lọ mú ẹlẹ́ẹ̀kejì, mo wá disconnect ibi epo, mo wá fẹ́ jo epo yẹn. Mo wá rí pé epo yẹn ò yọ, mo kàn fi sílẹ̀. Ní àná, mo wá lọ tan ìyẹn padà. Mo ti gbàgbé wípé mo ti disconnect epo nínú ti ìkejì. Mo ti wá ti bákónì pẹ̀lú àwọn ọmọ àti sísá tó wà pẹ̀lú mi. Epo ti jò sílẹ̀ lẹ́ẹ̀. Jẹnẹrétọ̀ yẹn ìkejì dẹ̀ ń ṣiṣẹ́, ó ti jò sílẹ̀ gbẹ. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu títí epo yẹn fi tán. Ó lo 3 hours. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí epo yẹn jẹnẹrétọ̀ yẹn kó gbaná. Kò dẹ̀ yẹ ká jóná mọ́lé. Mo gbé Ọlọ́run. Amen. Lórúkọ Jésù iná bí oníjọ ayé wa. Àmọ́ Mr. Bishop God for all God is in our life. One, yesterday God save her from fire break through generator and fuel. And secondly, you appreciated God over a sibling that ought to have acquired a particular document. Without the document, such a sibling will be deported. But God be the glory. The prayer of her sister was answered yesterday and the document was presented. Ayé oníluwa níbi ayọ̀ wa. Praise the Lord. Orúkọ mi ni Ìyáàfin Ọ̀nàkọ̀yà. Are lati paja ope mi akoko mo toro idariji lodo Ọlọrun toro ye kin ti dupe yin on the 6th of November oko mi pe 70 ijo yen gangan Sunday ni won ijo yen la won ma se pa won ofisi any other day a sa dupe a lo si church ade a se gbogbo nkan ta ni se awon omo mi kan wa won ti pada gbogbo wa wa nle ale a fe sun omo yen wa ni ah grandma please come and check us o at midnight money for what money for what? Only you just come. To God be the glory. But imagine it was after 12. King Jade, Sipalo,
mo sa ri efin ti ma wo kitchen mo da kuka so won mu na lo mi ranti ah gbogbo e ti shu gbogbo glasses to wa ni window ah kini ma se tin ba lo pe baba yi wa la ni nkan na ni mu aso fi di mu e mo ba di mu kini yen wa ntosi mo sile kun kitchen bi mo se si mo pa ina yen mo wa joko ara mi wa ngbon ara mo sa dupe lodo Olorun ikeji ni pe omo mi loyun o wa pe mi olohun ti overdue mo ni ko ma beru mo lolorun wa mo wa sori oke mo gbadua won wa fun ni jo meje mo wa wa njo Thursday mo ni wo Olorun to nje Olorun lori oke sanu mi before that Tuesday mo fe komo yen bimo ngba to ma di oru Sunday won pe mi won lo ti bimo Jesus se mo de dupe gbogbo awa ta lo layo abo layo praise the Lord loruko Jesu awon alaboyun wa won o bi were nijo nkan eye re satani oni fi ibanuje dapo mayo re our mommy is appreciating God over a child that delivers safely even when he was overdue but God delivered the child safely also he's also appreciating God over her husband that was 70 years old but on the day of celebration devil want to claim the life of the whole family through fire outbreak but through the intervention of God, God delivered this family of fire outbreak. And I know God have done something well in our life too. The blessing in the life of our mommy shall be permanent in the name of Jesus. A writer of note, I appreciate God over the particular passages of Bible that Baba will be giving us to work on. And that power in the word of God has worked miraculously in the life of this family. What do you call the Lord? I'm a Bible. I'm a Bible. I'm a Bible. I'm a Bible. Olorun lo lati ṣe tun ise iyanu ninu aye awon mo mo ko ti ṣe ninu aye ti re na abi ko ti ṣe inbo lo ṣe de o ti ṣe la ṣe pe tori pe o ti ṣe la ṣe pe ninu aye wa for God that have perfected his work in our life I want you to stand up pick a particular song a lovely song and appreciate the Lord appreciate him thank him very much Jesus' name we pray. Amen. We have just listened to testimonies from my brethren. Ati gba awon ri latenu awon ara. And you are here this morning. Asi wa ni ilo uro yi. I hope you are here with that thing. Mo ku wa pelu nkan ti mo so yi. Faith. Igbagbo re. So those things that brought you to this mountain. Àwọn nkan tó mú wa sóròkè ló wúrọ yìí. If you have that faith. Tàbá ní ìgbàgbọ́ náà. You will call upon God now. Àwọn pé Olúwa báyìí lọ́wọ́lọ́wọ́ yìí. That Lord. Pé Olúwa o. I believe. Mo gbàgbọ́. That as I'm here this morning. Pé bí mo ṣe wà ní ìlú òwúrọ̀ yìí. This. Tìbí tọ̀hún tì í. Will be rolled away. Pé gbogbo òkúta wàhálà ìlà ó sì yí lọ. Out of my life. Là ó yí kúrò nínú ayé mi. Out of my family. Kúrò nínú ẹbí mi. Out of my business. Kúrò nínú iṣẹ́ mi. Pray unto the Lord. Bóyá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún Olúwa. Gbàdúrà sí Olúwa fún. Tell him why you are here this morning. Bá a sọ ìdí tó fi wà ní ìlú òwúrọ̀ yìí o. And believe that he's going to answer you. Gbàgbọ́ pé yóò sì dá ọ lóhùn ní dandan. Pray, tell him. With your faith, tell him. In Jesus' name we pray. Our Father, we thank you this morning. We are grateful unto you for all these testimonies we have heard. They are happy, they are glad. That is why they came out to glorify your name this morning. And they have done so. Accept our praises in Jesus' name. All these testimonies, oh Lord, I pray they will be permanent in the life of the testifiers in Jesus' name. And today, here are your children. The purpose for which they are here this morning, they've already expressed everything unto you, Lord, more than they have asked. Today, you are going to do in their lives in Jesus' name. And I pray by the time they will be coming next Thursday, it's going to be testimony galore. Testimony galore.
in our lives. Testimony galore. In our families. Testimony galore. In our businesses. Testimony galore. Father, we thank you. Because we know you have done it. In Jesus' name, I pray. Amen. In Jesus' name. Praise the Lord. Our prophetic choir will now come up for the administration. Yeah.
Jesus washagu. Ishagu, ishagu, shagu. In everything, give thanks, for
This is the will of God in Christ Jesus concerning you. E ma dupe ninu gbogbo nitori eyi ni ife Olorun ninu Kristi fun yin. Let me come up again for emphasis sake. 1 Thessalonians chapter 5 verse 18. Fun atenumo Thessalonia kini ori karun ese kejidini ogun. In everything give thanks, for this is the will of God in Christ Jesus concerning you. E ma dupe ninu gbogbo nitori eyin ni ife Olorun ninu Kristi Jesu fun yin. Amen. Amen. This you may see this passage as a familiar passage to you. O le ri ese bibeli yi gege bi ese bibeli ti o mo dara dara. But the Lord speak to me this morning. Ṣùgbọ́n Olúwa bá mi sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Saying. Wípé. He wants us to appreciate him so much in today's service. Wípé nínú ìsìtòní òun Ọlọ́run fẹ́ kí a yin òun lọ́pọ̀lọpọ̀. Because he had done so many things in the life of some people, and they decided to cover it up. They just keep it to themselves. They never bother to share testimony. Wípé òun ti ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára nínú ayé ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n tí wọ́n borí òun Ọlọ́run mọ́ra tí wọ́n kọ̀ láti jẹ́rìí iṣẹ́ ìyanu tí òun ṣe. And this is hindering other miracles in their life, in their family, in their every facet of their life. Ìpè eléyìí wá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ sí àwọn ìyanu mìíràn nínú ayé wọn àti nínú ẹbí wọn. And he himself specifically gave me this passage as a confirmation, saying, my children, my people, I want you to share your testimony. Ìdílé ó wá fún mi ní ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ wípé fún àwọn ènìyàn mi o, fún àwọn ọmọ mi, mo fẹ́ kí ẹ dúpẹ́. He wants us to come forward to share whatever God has done in our life so that he can do more. Ó fẹ́ ká wá síwájú láti ṣe ọ̀pọ̀lọpọ̀, láti sọ àwọn ẹ̀rí ohun gbogbo rere gbogbo tó ti ṣe nínú ayé wa tó lè ṣe sí i. And not only that. Èyí nìkan kọ́. He has done a lot of things in our life. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìyá nínú ayé wa. Wherever we come before him. Ní gbogbo ìgbà tó bá wá síwájú rẹ̀. All these months, all these years. Láti àwọn ọ̀pọ̀lọpọ̀ oṣù àti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. And it's very important we take time apart from praying, take time to bless him, to praise him, to give glory to holy name. Ìpè lẹ́yìn pé à ń gbàdúrà, a gbọ́dọ̀ wá àyè láti yìn láti fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. And when you do this. Nígbà tá a bá ti ṣe léyìí. He will do more in your life. Yóò wá ṣe ọ̀pọ̀lọpọ̀ sí nínú ayé rẹ. So it's not a matter of prayer. It's good to pray, but at the same time, he wants us to give thanks unto him. Kì í ṣe pé whenever our prayer is answered, even before we receive answer to our prayer. Kì í ṣe gbogbo ìgbà náà ni ká máa gbàdúrà. Ọlọ́run retí ní gbogbo ìgbà lọ́wọ́ wa wípé kí a máa dúpẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Bí a bá yìí ṣe léyìí, yóò bá dáhùn àdúrà wa. Jesus Christ emphasized prayer. Jesu Christ Oluwa wa o ṣàtẹnumọ́ nípa àdúrà. And likewise emphasize on giving thanks unto him. Ó tún ṣe àtẹnumọ́ wípé ká máa dúpẹ́, ká máa fi ìmọ̀re hàn sí òun Ọlọ́run. He expects every one of us, every one of his children to be thankful. Ó fẹ́ kí gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá kí a máa jẹ ọlọ́pẹ́. He wants us to have thankful spirit. Ó fẹ́ kí a ní ẹ̀mí ọpẹ́. And this is very, very important. Eléyìí ti ṣe pàtàkì. And this morning. Láàárọ̀ yìí. We have decided. I want us to decide. I want us to make up our mind to obey whatever God is leading us to do or whatever God requires from us. Ọlọ́run fẹ́ kí a pinnu ní ọkàn wa. Ohunkóhun yòówù tó bá béèrè lọ́wọ́ wa ní àárọ̀ yìí kí a ṣetán láti fún. This is what he requires from us. Ohun tó ń béèrè lọ́wọ́ wa náà ni eléyìí. And he wants us to obey. Ó sì ń jẹ́ kí a gbọ́ràn sí i. Just as according to his word. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. That obedience is better than sacrifice and to hearken to the voice of God and fat of rams. Wípé ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfẹ́tísílẹ̀ sì sàn ju ọ̀rọ̀ àgbò lọ. It doesn't emphasize on praying very well this morning, but on do what? On praising him very well. Kò ṣe àtẹnumọ́ wípé àdúrà ní kẹgbà kẹbi gbogbo nígbà oṣù gbọ́n sọ wípé ká dúpẹ́. And in fact, when you are praising him. Nígbà tá a bá sì ń yìn. You are praying as well. Àdúrà náà là ń gbà.
is part of prayer. And this morning, I receive mercy of God. We have limited time. And I want us to obey him so that he can do great things as he has promised in our life. Like this morning, I never expected rain to fall. I never expected it. But I just believe since God has, we have prayed and God said he will move, he will do great and mighty things. He never told us that rain will fall. But when the rain started to fall, I never allowed this to move me. I never doubted him. Because he has always been faithful to us in the past. He will not, in most cases, he will not allow rain to disturb us during the service like this, either on Thursdays, Sundays, and when we hold our second Saturday of the month program, that is Open Heavens. Most of the services, he always proved himself faithful. He may either fall after before the service or after the service. And when the rain started to fall, I said, well, I know that this is not of the devil. I know it's a shower of blessing. And I started to praise him. And God started to share so many things with me. Say, my son, because you never doubted me, because you believe, I will do this, I will do that. He started to share man with me on so many issues. Concerning my life, my family, my ministry, the church, and so many things. And likewise, today's service. He said, I will move. I will surprise my people. And I be great impartation. All we need to do is to believe. Praise the Lord. Hallelujah. This morning, if you believe this message, that God wants to to develop your potential by praising him, something good will happen in your life. I can assure you, there shall be instant miracles. There shall be testimony galore. And you will know that the Lord is good. Is it worth of our praises? Pardon? Are you ready to bless him? Has he done you good at all? Are you ready to appreciate him for what he has done in your life, in your family, in your ministry, in every facet of your life, and for what you continue to do? And today, as you obey, I can assure you, the Lord will surprise you. You remember that God promised that this month is a month of great impartation. He has promised to purge us, to sanctify us, to purify us, and as well impart our life for greatness. Oh,
ti o lagbara. And when you receive impartation, you become another man entirely. You become another woman entirely. And your life shall not be the same again. I'm telling you what will happen. You believe? Rise on your feet. As you are here this morning, you are here by the ordination. You are not manipulated to be here. So somebody might have invited you, maybe your friends or neighbors or whatever. Definitely God himself has brought you here. Not for what he had done in your life. Even for bringing you here this morning, I want you to appreciate him. Because he has brought you here for a purpose. To meet with you. To do you good. And to impart your life. Let's appreciate him. Let's appreciate him. Open your mouth and bless him. Yes. Yes. Just obey. Obedience is better than sacrifice. And to hearken to the voice of God and fat of rams. Obey his voice. And it shall be well with you. Let's appreciate it. Aha. Rakuri ka pairi ka sairi ko soko bisira. Yes. Rakuri. Thank you, Jesus. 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 Oraka pore ka sairi ko soko bisira. Oh, pa pore ka sairi ko soko bisira. Rakuri ka sairi ko soko bisira. Oh, pakora kasaire kusoko bisi. Rakora kasaire kusoko bisi. Rakuri kasaire kusoko bisi. Rakuri kasaire kusoko bisi. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Pakora kasaire kusoko bisi. Pakora kasaire kusoko bisi. Rakora kasaire kusoko bisi. Aha. Aha, aha, thank you, Jesus. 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 Aha, yes, yes, yes. Rapport a city for Soko the city. Here is a poor Cassari for Soko the city. Or a city for Soko the city. Or a Cassari for Soko the city. Rapport a Cassari for Soko the city. Here is a poor. Aha, yes. Oh, pakora kasaire kusoko bisi. Rakora kasaire kusoko bisi. Oh, pakora kasaire kusoko bisi. Yore kufuri kasaire kusoko bisi. Aha. Aha. Oh, pakora kasaire kusoko bisi. Rakora kasaire kusoko bisi. Oh, kasaire kusoko bisi. Rapport a side of Soko Bishida. Here is a table. Work a pork. Thank you, Jesus. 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 Rapport a pork, a sir. Yes, yes. Work a pork, a side of. Yes, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Porca, porca, sarca, tutubu. Opa, porca, sarca, tutubu. Porca, porca. Aha. Thank you, Jesus. Porca, sarca, tutubu. Rau, porca, sarca, tutubu. Porca, sarca, tutubu. In Jesus' name we pray. Amen. The Lord is saying,
For the past 3 years. Lati bi odun meta seyin. For the past 3 years. Lati bi odun meta seyin. Nigeria would have been expressing civil strife, that is civil war, to date. Bipe o ye ki Nigeria ko ti ni iriri ogun abele lati odun meta seyin ti je akoko yi. That is, that would have been serious civil war. Bipe ogun abele to le poro. Serious war. Ele to le. But ṣugbọn he has been having mercy on us. As a nation. And therefore, he wants us to appreciate him for this. Let's appreciate him for this. Let's appreciate him. Let's appreciate him for this. Let's appreciate him. He is worthy of our praises. He is the one that has done it. Not by power, nor by might. He is the one that has spared this nation. He is the one that has spared this nation from civil strife. Oh yes. Thank you, Jesus. Ure ka siri kusuko bisida. Ure ka pure ka siri kusuko bisida. Rafor ka tar ka tar. Ure ka pure ka siri kusuko bisida. Aha. Thank you, Jesus. Lord, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yes. Poor Cassari for Sukovicidem. Here is a poor Cassari for Sukovicidem. Rafuri Cassari for Sukovicidem. Rafuri Cassari for Sukovicidem. Oh, Puri Cassida. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Oraka, poraka, sarika, sukoma. Oh, poraka, sarika, sukoma. Eraka, poraka, sarika, sukoma. Rao, poraka, sarika, sukoma. Rao, poraka, sarika, sukoma. Oraka, sarika, sukoma. Oraka, sarika, sukoma. Jesus, name we pray. Oraka sairi ko soko besida ba. Rakuri ka siri ko soko besida. He wants us to thank him again. O fe ka dupe lowo un lekan si. For the president. Oh, nitori ti are wa. The Lord is saying. Oluwa wi pe. He just wants to share this secret with us. Ipe o mo fe pin asiri pelu wa ni. Many times. Pin opolopo igba. They call him. Sit down. Lo ma pe pe joko. This is what we want to do in Nigeria. Oh, ti mo fe se ni Nigeria leleyi. And we will bless you richly. Ma si bukun fun olopolopo. We want to bless you. Mo fe bukun fun olopolopo. And he is the one who never allow him to compromise. Wi pe ohun ni ko faye gba lati gbo jeje. Some countries. They want to use him against us. But as we pray, he never permitted it. And so many things will have happened. Because they want to Islamize Nigeria by hook or crook. Won fe so orilede Nigeria di orilede Muslimi nipa epa ni tabi on gbogbo agbara lati di kon se be. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. This is my secret. Asiri mi leleyi. It is because of you. Nitori ti yin. That have not permitted it. Ni mi o se faye gba leleyi. If you fail to bless me. E gbadura lati so fun mi. If you fail to bless me. Se pe kuna lati yin mi. The devil will accuse you. Satan yo ma fi yin sun. Therefore, appreciate me for this. Every morning, what's in the morning?
And it's acceptable before him. O si je itewogba niwaju won Olorun. And right now. A pe lowo lowo bayi. He want to surprise us. Bi ko fe ya wa lenu. The Lord is saying. Oluwa wi pe. I should sit down. O ni ki njoko. And watch him doing what he is want to do. Pe ki ma wo ohun lati ohun fe se ohun to ohun re ohun to ohun fe se. Not even begin to do right now. Oh, come you want to let anything at all, anything at all. In Jesus' name we pray. Amen. If we have received your miracle, please no manipulation. Just rush to the front.
Amen. Is it true that you have received your miracle? Ṣé lọ ti tọ́ lẹ ti gba ìyanu yín? Are you being manipulated to come forward? Ṣé a fi pápọ̀ yín láti wá síwájú bí? Open your eyes. Ẹlà ojú yín. If truly God has sent me, something great will happen in your life and in your midst right now. Ohun nla kan yo sele lowo lonu aye yin ati laarin wa bayi. Otherwise, lai se yi, nothing will happen. Ko si nkan ti yo sele. Some people, God want to use them mightily this end time. Ọlọ́run fẹ́ lo wọn takuntakun ní àkókò ìkẹyìn tí a wà yìí. This end time. Ní ìkẹyìn ayé tí a wà yìí. Unfailingly. Tí kò ní kùnà. Men and women. Àwọn ọkùnrin àti obìnrin. Young and old. Ọmọdé àti àgbà. He want to put his spirit upon all men. Ó fẹ́ tú ẹ̀mí rẹ̀ jáde sínú ayé gbogbo ènìyàn. As many as are ready for him. Iye àwọn tó bá ṣetán fún un. Within 3 minutes. Láàrin ìṣẹ́jú mẹ́ta. There are some mantles that I have brought here today. Àwọn aṣágbára kan wà tọ́lọ́run ti kó sọ̀kalẹ̀ sáàrin wa lọ́wọ́lọ́wọ́ báyìí. And the angels of God shall begin to distribute them right now. Àwọn angẹ́lẹ́ Ọlọ́run wà bẹ̀rẹ̀ sí máa pín wọn káàkiri báyìí. And I will not pray at all. Mi ò sì ní gbàdúrà rárá. If I have to pray. Tí n bá tilẹ̀ máa wá gbàdúrà. Before this happen. Kí eléyìí tó ṣẹlẹ̀. It means God has not sent me. Ó túmọ̀ sí pé Ọlọ́run kan ló rán mi. Raise up your right hand. Yo, what? Who is okay? The Holy Spirit will sanctify and anoint that hand right now. The Holy Spirit will sanctify and as well anoint that hand right now. And I will instruct you to do something. Má ti kọ́ láti ṣe kankan. Aha! That hand has been anointed. That hand has been sanctified and has been anointed right now. Àti ìyàwó àwọn sí mímọ́ àti ti fi ọ̀rọ̀ rọ́kùn báyìí. Now place it on your head. Bí ọwọ́ rẹ sí orí rẹ báyìí. Place it on your head. Bí ẹ sí orí rẹ.
work Syria. Amen. Amen. Remove your hand. Some people have received instant miracle. What is by Yanu Esekese? They have received instant miracle. What is by Yanu Esekese? Great things. I won't laugh. God has done in their life. No, no, to share in my year. And you want to testify right now. What's it got a jail? No. You want to testify right now. Oh, thank Jerry, so let alone share my year. Raise up your hand. You are worried, it's okay. Quickly, quickly. Oh yeah, I feel sorry, sir. Praise the Lord. Owo ti mo gbe soke yi lati ijeta mi o le dagbe titi ti mo fi denu le Olorun yi mi o le dagbe sugbon gba tun ni eni ti Oluwa ti se ise ara ninu aye re be ni owo yan si fuye mo si be si gbe mo be si na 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 praise amen. God bless you, sir. Amen. Your miracle is permanent in Jesus. Amen. Praise the Lord. Hallelujah. Bi mo se de bi laro o wa da ipe se no time me down. But mo se bi mo se lo to ti mo wole wa ti mo wo ke ba mi baba se do ba. Ise ni gogo ide yen se lo ja gba. Ti jara mi tu gbogbo ara mi ro mi mo be ti nese ba pa ese yi o da pe kankan so tele tele sugbon nisin mo ti wa oke olodun ti se ya nu aye mi e ba mi oluwa logo ogo. Our mommy is appreciating God that even before she came here this morning, it's as if all her body, even the leg, the hand was was tied up that she could not move it. But when she got here this morning, and while Daddy was ministering, she was looking at the direction of Daddy, and she discovered that everywhere that was tied was loose immediately, and she can loose, she can do anything. She can do that right now. God bless you in Jesus' name. Amen. Yes, person, quickly. Praise the Lord. Hallelujah. Since yesterday night, this leg, I've been having serious pains. The leg swelled up. But this morning when I got here, there's a woman that greeted me and told me that I should off my sandal, I should be walking around with my full leg. So I did it. So on when we are doing the morning prayer, so I can see some chains because the leg was heavy, but with faith I came here this morning. But as I'm talking, the pains has gone. Àwọn màmá wa ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wípé ẹsẹ̀ àwọn yìí ní gbogbo àná ó ń ro wọn tó dà pé owó awúwo sí i ṣùgbọ́n nígbà tí wọ́n débí láàárọ̀ yìí wípé àwọn rí ẹnìkan tó sọ pé káwọn bọ́ sálúbàtà ẹsẹ̀ àwọn káwọn máa fi ẹsẹ̀ yẹn rìn káàkiri inú gbọ̀ngàn yìí wípé nígbà tí àdúrà àárọ̀ gan tilẹ̀ ń lọ làwọn ti rí pé ìtura bẹ̀rẹ̀ sí ní débá ẹsẹ̀ yìí ó dàbí ìgbà tó jẹ́ pé gbogbo ohun tí a sọ mọ́ tó jẹ́ pé owó rinrin a bẹ̀rẹ̀ sí ní tú sílẹ̀. Amen. God bless you, Jesus. Your miracle is permanent. Amen. Yes, Nepesi. Praise the Lord. Hallelujah. Up to this morning, ibadi mi o na, ma be bayi ni. We win la ro ya o to we daddy had no soke money I mi no ko. We ma ba so pe Oluwa ba mi pade loni nu pade toni. We are going to see wa bi bayi la ro yi. Mo be tin ri ya na Olorun. Ni baba tin mi sa lowo, mo ko jere pe o da kon mu kon kon ku ni ibadi mi. Praise the Lord. Hallelujah. Our Father is appreciating God that even before this morning, she could not lift up her backbone very well. She could not lift up herself very well to the extent that his wife was telling him this morning that, Daddy, make sure you lift up yourself very well. But she was unable. But when getting here this morning, while the ministration was going on, he could discover that he was able to raise up his body. God bless you, sir. Quickly.
Praise the Lord. Hallelujah. Ami Oluwa logo. Ogo. Ni wo yi ijejo ti mo wa si church yi. Mo tin wa si be tele tele be ti she traveling ma nso se. So e kokan tin ba wa le ma nwa. Be ti gba ti a wa ninu adura ni ijejo. Baba ni ka seun ti agbara o ba ka ta le se mo. Sugbon ni ijejo yen ti mo ti de bi bayi ti mo se gbogbo nkan yen bayi pelu igbagbo. Olorun mu mi lara da e ba mi Oluwa logo. Ogo. Praise you, the Lord. Our Father here is testifying to the glory of the Lord. Though he normally travels, but whenever he's around, he used to come to the program. He was there last week, Thursday, and while the ministration was going on, Daddy said that we should do whatever we could not do before, and she could not do many things before. But that last week, even with faith, he did what he could not do. Even at this moment, he could feel freedom in his body. Lati bi odun meji seyin ni mo ti sick yen ṣugbọn igba ti mo ti tese bonu church pelu gbagbo pelu mi alayo ti mo nfun mi yen ti mo fin wẹ ti mo de fin mu en ba fe mu ti mo fin po ti ṣugbọn mo dupe lọwọ Ọlọrun mo tun dupe lori awọn ọmọ mi tori pe Ọlọrun ba mo mu won lo si ipo loyun Ọlọrun de ba mi so won kale layo atalafia e ba mi Oluwa logo. For the past 2 years he was sick, but last week to up to this moment he is okay. Gbala ti bere si wa sibi sir o to gba ti bere si wa ati bi odun meji seyin e tin wa be ni sir. God bless you sir. Yes, another person. Praise the Lord. I woke up early this morning. I was feeling pain all over my tummy, and because I've not been eating very well this day, I was sensing ulcer. But I thank God I took omialayo. It is just now I realize that the pain has gone. Because this morning when I still woke up, I still felt the pain. But right now, now I realize no more pain in my tummy again. I'm okay. Hallelujah. Awon arabinrin wa dupe lowo Olorun wipe lati bi ijo melo boya to ri pe awon o jeun dada awon wa ri pe o dabi igba ti ogbe nu fe mu awon wipe laaro yi gan ka awon to debi inira irora wa ni kun awon to nru awon gan sugbon nigba ti awon bo siwaju yi awon wa ri pe irora yi ta awon ti e ni ka awon to debi gan o ti pora ku nbe. God bless you, Jesus name. Is God not faithful? Let's appreciate him for sha Olorun yi ko dara bi. Yes. Let's thank God for his faithfulness. Let's appreciate it. Let's appreciate it. Let's appreciate it. For the great and mighty things that he has done. Yes. Let's appreciate it. Let's thank God for what he has done. Because he's a faithful God. He's a covenant keeping God. Oh, yes. Benny. Let's appreciate him. Let's give glory to his holy name. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. They said one of our daddy here raise up his hand. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Amen. It seems as if I'm going to make use of your time a little bit, if you can permit me. Kishe. Ni bi ni kon Olorun tin gbe iyanu se ninu aye eni to ba gbagbo nipa ti ise iranse omo Olorun to wa lori oke nbi ise iranse re kan ri aye o ito se pataki julo ni ise iranse ninu afefe pe ke di mu daada ke gbagbo en to nsele nbi o nsele nipa afefe nipa ọgbọ́n Ọlọ́run sọ̀rọ̀ nínú afẹ́fẹ́ sí ẹni tí ó bá gbàgbọ́. Lóòótọ́ ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ṣùgbọ́n ó ṣẹlẹ̀ sí mi báyìí. Praise the Lord. Hallelujah. Fẹ́ kẹ́ fi eléyìí kẹ́ fi kọ́gbọ́n kẹ́ lè ṣàkíyèsí pé kì í ṣe nígbà tẹ́yìn bá wá síwájú Ọlọ́run nìkan Ọlọ́run ṣe ìyanu. Ó dá láti mú wá síwájú Ọlọ́run rò pé a gbọ́dọ̀ kọjọpọ̀ àwọn èèyàn mímọ́. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà tó bá gbàgbọ́
to de gba olohun gbo to gba iranse egbo iyanu to ti e le ti o le se nigbati bo wa sibi o le se ni bibi to ba wa ninu moto ni ninu ile lo wa ni ni bibi to n ko le wa ni bibi merin agbaye to eni ti olohun ba ti gbede to ba ti gba olohun egbo iyanu yo sele o olohun to se mi yo se ti ene be o ti ene o ni soro se o je shami o je shami ere emi ti mo nsoro yi omo olohun ni mi lo to sugbon ogun jagbon repete ogun tin ja tipete pete olohun ma nse fun mi sugbon eleyi ti o ja mi laipe yi o kayefi kin ku so pe en tun soro ti di oku to patapata oku lo nba yin soro bayi sugbon Olorun tun so ku dala aye o si nte si waju ko dawo ise duro ninu awon to Olorun den lo fun ise yen nigba ni a o mo sugbon ni asiko yi a ri pe won si wa lara awon to wa na ni iran ise ore oke je e ba mi yin Oluwa lugo fun mi o gbodo se ore ofe Olorun iran ise Olorun mi se mo be ori le mi ne sugbon ko se n t'Olorun rino nigba ti gbagbo Olorun lo fun mi pupo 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 Olorun mu ko mu ki n pada saye aye ti da mi lejo aye ti da n se lajo ku fun mi mo ti ri iku mo ti gbagbo mo ti ti gba mo ti gbagbo emi ti gba pe mo ti ku sugbon nitori pe Olorun ni ipinu to dara fun mi pe ko ti ita koko ipe òun sì ní àwọn ìránṣẹ́ ohun tó nílò fún láti dẹ́mi padà sáyé ìránṣẹ́kùnrin ó gbọ́ pé mo wà nínú ipò báyìí ó sì ránṣẹ́ sí mi ó sì ní kí n gbé fóònù kí n gbé dání mo gbé dání lóòótọ́ ìyàwó mi wà ń bẹ́ o mo ti lọ tán pátápátá kò sí mo ti rùn lẹ̀ pa mo ti bálẹ̀ mu èmi tí ẹ rí tí mò ń wà níbí mo ti gbẹ ẹmọ egun gbogbo máa lọ́n ṣe dá mi egungun yẹn láwùwà lára mi bá tó ẹ pé ẹ máa rí gbogbo bí ẹbí ẹmí ṣe ń ṣe ọkọ ẹ̀dọ̀ gbogbo ẹ máa rí mi lọ sọ́síṣì ro ṣùgbọ́n ọlọ́run lo fún mi lọ́jọ́ náà bó ṣe gbàdúrà báyìí mo fẹ́ kọ́ọ̀tì ẹ̀ kúrú ni mo fẹ́ mú kúrú ni bí má ní kí n sọ ilẹ̀ àmọ́ ilẹ̀ aṣú ṣùgbọ́n kí n kàn sọ pé kẹ́ lè gbàgbọ́ pé kì í ṣe bíi pé tẹ bá sí bí nìkan ṣoṣo ni ọlọ́run lè ṣe yanu tó o bá gbàgbọ́ nínú ọlọ́run orí òkè yìí ibi kí tó bá wà tí wọ́n bá tó bá sọ̀kọ̀ àdúrà sí ẹ ìyanu àṣẹlẹ̀ òkò àdúrà ló sọ fún mi bó ṣe bẹ̀rẹ̀ báyìí èmi náà pé agbára dé ìyanu dé lóòótọ́ torí mi ò ṣe ń gbàdúrà yẹn bó ṣe ń gbàdúrà yẹn bẹ́ẹ̀ ni àwọn ogun yẹn ń kójọ wọ́n ń kójọ wọ́n ń kójọ wọ́n ń kójọ wọ́n kójọ bẹ́ẹ̀ ni wọ́n ń sá lọ wọ́n ń sá lọ wọ́n ń sá lọ wọ́n ń sá lọ wọ́n ń sá lọ. Praise the Lord. Tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé bó ṣe ń gbàdúrà yẹn fún mi ó ń sunkún mo rẹ̀ ń gbọ́ pé ó ń sunkún ó ń ké gan igbe gan igbe ẹkún pé kí ló ṣe fún yín ẹ jù lẹ̀kẹ́ ẹ ju ìrànṣẹ́ yìí lẹ kí ló ṣe kí ló dé ẹ̀fín lẹ kí ló dé ìtìpọ̀ jù náà kí ló ṣe mo dẹ̀ ń gbọ́ nínú ọ̀pọ̀lọ́ mo dẹ̀ ṣe ń sọ ẹ̀nà ẹni wọ́n ń ta kìtì pé ẹni mi sọ pé ìwọ ò ní lọ ìwọ ò ní lọ bó ṣe ń sọ ẹ̀yìn jáde bẹ́ẹ̀ lọ rí bẹ́ẹ̀ lẹ à ń fara wọn ó ya ya lọ wọn túká lọ́sùn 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 lọ. Lọ́jọ́ náà gangan àìsàn tó ti gbé mi dé láti bí oṣù kan ó lé tí mo ti di òkú ẹsẹ̀kẹsẹ̀ torí pé mo gbàgbọ́ pé ó lè ṣe mo ṣe sọ̀rọ̀ pàápàá bẹ́ẹ̀ gbà tí mo ti rí tí kan tó gbà tí mo ti rí kan tó ti jáde mo pé ètò gbà jáde òun ní ọ̀rẹ́ sí mi ọlọ́run fi hàn ló ń tẹ̀síwájú ló ń bá wọn sọ pé irọ́ ni ẹ̀ẹ́dẹ́gbà lórí ẹ̀ ẹ gbọ́dọ̀ fílẹ̀ ni mo ń gbọ́ tó ń sọ so mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ìyanu ṣẹlẹ̀ ọjọ́ tàwé mi ò lè rìn mọ́ mi ò ní mi ẹ̀
mi le rin mi le je mi le mu mi le sun mi le mo ti di o mo ti da gbalẹ mu pata pata san fani fun mi mo emi na ti re ti pe mo re oya olura sa mu lodo re mu mi si mi lodo re mo ti fara so render fun iku mo lojo na gojo nla ni bi olorun se gbe mi pada saye niyan mo bi le Our father is appreciating God for what the Lord did in his life. O ti se fun mi, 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 o ta ye ko le se. He has done so much for me. He has taken away my sorrow. Oh, glory, hallelujah. He has come to save me. Oh, yeah. He has done so much for me. He has taken away my sorrow. Never forget my God. I will never. Oh, I will never. Listen, let me sing it for you. I will never forget my God. I will never. No, I will never. I will never forget my God. I will never forget my God forevermore. I will never forget my God. Go get back.
appreciating God for what the Lord did in his life, and it's also encouraging us that whenever we have faith and believe in God and also the minister of God that God is using, if we believe in the God that is using him, wherever we are, God will rub miracle in our lives. That the moment he speaks the word, that God walks even through the air that we breathe in, wherever we find ourselves, whether sitting down, standing up, wherever we are, that God will rock that miracle in our lives, as long as we have faith in the man of God that God is using and the God that is using him. And he's now testifying over what the Lord did in his life. He has already became a dead man, but the Lord raised him up through the prayer of our father, that our father prayed earnestly for him, that to the extent that he was weeping and commanding those powers over his life that they should desist, and the Lord raised him up from a dead soul and became a living soul. Amen. Amen. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyin omo mi. You are not seeing anything at all. Eh ti e ti ri kokoro rara. I have just started. Mo sese bere ni. Hurricanes, as long as you make up your mind. Niwon agba te ba ti pinu ni okan yin. To serve me. Lati ma sin mi. In spirit. Ninu emi. And the truth. Ati ni otito. I will always surprise you. Emi yo ma ya yin lenu si. And don't hide your testimony. E ma ti se pa eri yin mora. I've done a lot. Mo ti se opolopo. Which many of you are hiding. Ele to je pe opolopo ninu yin gan e fi pa epa mora ni. Don't hide it again. E ma se pa eri yin mora mo. When you share your testimony. Nigba te ba je ri yin. You are provoking me. E tun ru mi soke ni. To do mo. Lati se si. In your life. Ninu aye yin. Don't hide it again. E ma se pa eri yin mora mo. Don't allow the devil to cheat you. E ma se gba satan lai lati ma re yin je. I am doing wonders. Mo sise iyanu la. In your midst. Laarin yin. But. Sugbon. Many of you. Opolopo yin. Fail to appreciate me. E kuna lati yin mi logo. By sharing your testimony. Nipa fifi eri yin han. And by not giving thanks unto me. Ati wipe e kuna lati fi ope fun mi. In your heart. Ninu okan yin. In your spirit. Ninu emi. Do it always. Eri pe en se leyin ni gbogbo gba. And I will surprise you. Emi yo si ma ya yin lenu. Seraphos. Be ni Oluwa wi. Peace be unto you. Alaafia ni fun yin. Next week. Ni ose to nbo. If the Lord tarries. Ti Christi ba fa bibo re seyin. There will be room for others to share their testimony. Aye yo wa fun wa lati jeri wa. And when you do this, nigba to ba si se leyi, as he has promised, gege bo ti se leri, you begin to witness multiplication in every facet of your life. E o bere si ma ni iriri opolopo awon eri iyanu nla ninu aye yin. I can assure you. Mo le fi da yin loju. God, the Lord will begin to multiply your testimony. Tori pe Olorun yo wa ma so eri re di opolopo. And that shall be testimony galore. Yo si wa ja si eri ni gbogbo gba. Obedience is better than sacrifice. Ai gboran so ju ebolo. And to hearken to the voice of God and fat of rams. Ife ti sile si soju oro agbolo. If we be willing and obedient, ye shall eat the good of the land. Bi eyin ba fe ti egboran, eyin o je ire ile na. Obey. Egboran. And it shall be well with you. Yo si dara fun yin. Let's appreciate him once again for what God has done. Eje ka fi mole wa han so Olorun ti se laarin wa loni. Let's appreciate him. Eje ka fi mole wa han si. Our God is a great God. So yin Olorun wa je Olorun so to ni. Let's appreciate him. Eje ka fi mole wa han si. Let's appreciate him. Let's appreciate him. Eje ka fi mole wa han si. Give thanks unto him. Fi ope foruko re. Give glory to his holy name. Fi ope foruko re mimo. Ore ka siri ku soko bu si dia ka bu si dia ba si dia. Ra kuri ka siri ku soko bu si dia. Ra kuri ka siri ku soko bu si dia. La furika saraba ereke furika seriko sokobusi. Hey, Jesus name we pray. Amen. Remember, I always tell us that whenever, you are, that whenever you are coming, come with your what? Because lori oke yi l'Olorun gbe. Lori oke yi Olorun wa wa. Lori oke yi Olorun gbe. Lori oke yi Olorun wa wa o. Ati wa o. A
se end time lo wa ati wa o a se end time lo wa lori oke yi lọlọrun wa de lori oke yi lọlọrun wa wa o adura mi ni pe ọlọrun ori oke yi ko ni bypass wa. My prayer is that the God of this mountain will not bypass you in Jesus' name. Father, we thank you very much today. What else can we say? We just appreciate you. We give you all the honor, all the glory, all the adoration today for what you have done in our lives, what you are doing in our families, what you are doing in all the areas of our lives. Our Father, we appreciate you today. Oh Lord, accept our praises in Jesus' name. Amen. We thank you for the sick that you have healed in our midst today. We thank you for the captives that you have set free today. We thank you because today you have revived the bodies that are dead. You have matched those that are looking up unto you for their husband and for their wives. Because of the ministration of today, Father, we thank you. Oh Lord, accept our praises in Jesus' name. Because your children are here today, they are looking for the fruit of the womb, and you have done it. Tears every month, tears every year, you have wiped everything away today. Our Father, we thank you. Bad luck, ill luck, disappointment, failure in lives, you've already destroyed them in our lives today. Our Father, accept our praises in Jesus' name. Lord, you have done wonderfully well in the midst of your children. Increase our faith. Increase our faith. Increase our faith. Father, for what you have done today will be permanent in every life in Jesus' name. I say, what the Lord has done in our lives, in our families today, oh Lord, will be permanent in Jesus' name. That faith that brought you to this place today, we work stronger and stronger. We work stronger and stronger. And because of that faith, I believe that God Almighty will not deny you of your heart desires in Jesus' name. Father, we thank you today. We appreciate you today because we know you have answered us. In Jesus' name, I pray. Amen.